wọ́n ṣọṣọṣọ onírúurú fún ilé látẹ̀lọ́mọ nínú ìlú ẹ̀ṣọ́bọ̀ ìfọwọ́ ìdààmú ọjọ́ tẹ́lẹ̀ lọ. ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ rẹ̀. mo fọwọ́ lágbà lójú mo rí mi ní mọ́jèsí. kájà fún ẹ kájà fún ọ̀rẹ́ rẹ o kí ni ìyàtọ̀ rẹ pẹ̀lẹ́rú. ó pè wọ́n ní ẹrú. ìfàbọ̀ bá roko kó dé o. ṣé bí wọ́n ní tá a bá léni tá a bá ní a máa padà lẹ́yìn ẹni. nígbà ilé fìdí pààyàn dànù ìpè lọ́wọ́ àná. ó ní ẹbọ wọn ní ikú ni o. bẹ́ẹ̀ ni ṣé o mọ̀ wípé àwọn omidan méje yìí wọ́n ti kú tọmọ mi sì wà nínú wọn. ifá máa sọ̀rọ̀ kó má tàmálẹ̀ kú. kí ni wọ́n ń ṣe lórí ìtẹ́ bàbá. èmi ìṣẹ́gbàkejì òòṣà èmi gángan lòòṣà. ẹ ṣe wọ́n ní ọkọ̀ fi ṣàdá. wọn ló gbé agbádá àṣẹ. ogun máa ń bẹ lóde ẹ̀fà kò yí ká o wọn lágídí ẹlẹ́jọ́ ọ̀rọ̀ tẹ̀gbọ́n.